Alhamdulillah Rabbil Alameen Wa afdalu salati wa atamu taslim ala al-mabi'uthi rahmatan lil alameen Muhammad ibn Abdullah wa alihi wa man wala wa taba'a huda ila yawmin al-qahu wa ba'd Layinti adawpa fu Allah subhanahu wa ta'ala Ashi as-salatu fu al-nabwa Muhammad sallallahu alayhi wa sallam Lada asalatuna ki o ma ba won ara ile annabi ati awon sahaba ati gbogbo awon eni ti won ba tele ilana ojise nla Muhammad sallallahu alaihi wasallam titi yo fi ma di ajo igbende alqiyama alaina akirawa ni okunrin ati ni obinrin ni omode ati ni agbalagba akirawa ka ki gbogbo agbanlaye nibi ti oro wa yi ba le ma de a ri pe akole to wa ni bi oro yi na ni pe alhamdulillah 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 oro ti pada de abuja ala abuja ala abuja won bo lata abuja won bo lata abuja o ti ku ni o si bayi e o ti ku ni won bo o ti di kinu bayi o ti di won ti de a n bo won ti wa de bayi so gbogbo e wa ndi o wa njalura won na adupo lodo olohun adupo lodo olohun kini nbo lata abuja to de awon wo ni labuja tin won de o na ni oro ti gbogbo awa muslimi ta ti ma ti o tin ja na yin rai oro ta tori e lo gbogbo bi ta fe lo leko ti ati gbogbo bi ti won fe bo oro na tun ni o de bi ti o de duro yin na o na ni a tun ti wa gbe lo si abuja a ni bi ojo melo kan boya lana ni mo de mo toro sa pada ni awon omo ti wa gba leta kankale igba ta mo ri leta na o wa di leta ti won mu wa lati magistrate court ni abuja lori pe won le nikan fesun kan mi ba mu wa weni ona lera re ma markaz ni agege o si lera re ma mudirul markaz o si feso kan mi lati be pe ta wa rojo ni bonu ni le ejo labuja o si wa ja abuja e labuja na lo kan o si wa gbodo olopa won ni court na ni asa ti gbodo wa pade adupe lodo olohun adupe lodo olohun a wa lo be pelu ogun lodo olohun lilo yi a wa fe fale olohun lowo oba to se po na ni nbe leko ayu eko ni ohun lo leko ohun lo ni zone 2 ohun lo ni panti ohun lo ni odo ig ta reti ohun lo si ni ibi toro tun wa yi na an be lohun Allah subhanahu wa ta'ala bi se ngba waju lata na tin gbeyin olohun dakun mo da wa da ile na o olohun dakun mo da wa da olohun dakun mo da wa da ise ta wa fe be gbogbo jama muslimi to bi oro yi wa oju pe to adua yin te mo nseun bi kaluku babu nti mo nse awe yin te mo ngba ohun te yin na mo be ti mo ngba ekun te mo sun siwaju olohun te mo be ti mo sun lori oro yi e dakun e pada si die boya kaluku na ti lo de je ka dua ni o fuye loro ti wa lo de ri bayi ka ri pe ti nbe lenu adua ni boya leta won ko ni ti ready di si so oni kaluku wa ta ti fadua le dakun e ja pada sori awo gbogbo eyin iya wa te mo n pe te len sokun te len gbawe te len wa lori na fila e pada si die awe bayi e pada sori awo e pada sori nafila en do pe sara lo mo nse lori pe alakim kutubi yi ododo oro mo lo duro ti awon sabi annabi lo duro ti gbogbo wa ni iduro yi o e ti wa pada saye yin pada eni ti mo nbe ni de ori awo ko pada sori awo eni ti mo ngbawe lori oro yi ko pada si di kinu ni si di awe eni ti pe ekun ni wo mo soso lohun dakun pada sori kinu ni pada sori ekun re lati mo lori bo lohun ba pe oluwa wa o ibi to tu gboro lori e dakun bo tin gbawaju fun wa to ngbeyin olohun dakun mo sa mo gbawaju olohun dakun mo sa mo gbeyin iwo lo tin kun wa lowo lana lo tin kun wa lowo le olohun dakun mo pada leyin wa lenu ana ta ti la ri leta na ati ra won idide awon to ja won ti won ready pe gbogbo won olorun dakun mo sa ba san won de san lowo re ba ti wa mo sa dua yo olohun agbega la wa mo po fe de yi gbogbo agbega na ta ba dakun mo fi ba ikhlas wa je o dakun mo fi ba niyan wa je to ni gbogbo awon kan won yi mihna la won ti won ko na la won fi nse amon gba ti o ba pada wa lule aha o da pe networking
mihna ni lawon tin kuna re kuna ama kini pada mandi ipada mo wa di minha minha ni wa mo fa beru fa wa pe re olohun eh bo ni minha yo si wa ni ba niyan to olohun ta fi bere kini bo ni o se ni ba je olohun dakun ikhlas wa mo jo ba je ikhlas wa dakun mo jo ba je olohun ise yi ma sa jo je tori tere olohun so ta tori e wa jan ma muslimi lokunrin lobinrin nile yoruba leyin odi loke okun nile larubawa nile yibo nile ibo adua ta ma nse fo olohun e dakun ju ba wa bere re o awo lagbara awo o logbon awo o loye awo o mayan wallahi asi lowo gbogbo bi tan gbe wa lo yi a lowo ta fi koju e owo plane gan boya la ni ka to wa lowo ta fi mo sejo ama mo po lowo ba to ni gbogbo e o na ni o take control abelo wallahi subhanahu wa ta'ala any team bend their joy ti o ma je adajo laani awa ti won olodun pa saba wa dari eni na o olohun aniyan ni na mo saba wa to daada aniyan re wo lo mo saba wa se ni ti e ile olohun mo saba wa dari re iwo ni ko dari gbogbo bi to ba wa dari e si ke se tori ti wa la wa se ni o dari o ba wa dari e si bi ti o ran esin le olohun oba lowo dari e si bi ti o gbe esin le olohun oba ga wo ba wa fi anu islam ba wa fi si loju ko ka anu islam ko to ka anu emi ko kanu islam ko to kanu e to gbejo mi lo ko wo nti o janfa ni fun islam lori oro ta gbe diwaju re o wa agbalagba won ni nbe ni oro yi eleyi na ja mo pe awon agbalagba ni o a ma dupe lodo olohun oba bi won tin ko na re o na laro ti mo fuwa o na lati ni yewo nkan ko ti mo so pe kini kan bo kini kan bo a ti wa mo rifi bo ni o ti wa de ngbo ba wa de la to wa pe se tin bo on na re a dupe lodo olohun oba a wa be lo ire o ti correct okay o da bi pa ni network yen se bakan bakan se le lori abi o lori nu meji ala kulli hal ola ma sa fun ani agbo yoro re ko je ko olohun bo yi wa network ni o sa si bakan bakan amadu ala wa nse fun en ti o ja adajo la ni wa en ti o ja anfani fun islam oni kini ko olohun ba dari re si en ti o si jori ere ti o korira ba islam oni ko olohun ko je ki ko ba dari re si bakan na gbogbo igbese to ni kaluku ba mo gbe igbese o mo bere nanu ayi be ko ni ori kaluku na ajo ni Nigeria ni a ti je lo mo se gbogbo n tan se yin fun ara wa na ni yi ti o ba mo je islam anfani maslaha islam oni ko lo mo sa mo dari emi wa si ola alquran alkarim so okoko ni pe ijama muslimi adua yin to ti bere pada e da ko e mo da ki adua ko ji sasu meji ta bi kan wa esun tan gbe ki yin na ni lero molana sheikh adam abdullah al-iluri alayhi rahmatullah allah ma saba furiji mabana ma saba kewo elekeji an da pe mudirul markaz ni oporo interni ni ko be nanu so ni mo pe won be pe ko si ye kin pe won be ah iba sa de be a si so won be ki lo ri lo be ti o fi wa ru owo emi ro si mo ko ru jade ki an mo ri lo be re abi emi ti emi ta won eleyi ba ti jo mo eleyi se a si salaye re fun ara wa gbogbo si mo se kinu ni yo ma yaju abela wallahi subhanahu wa ta'ala bi manhi wa karamihi wa 'izzi wa fadli an yazidani wa iyyakum 'ilman nafi'a wa rizqan tayyiba wa 'amalan mutaqabbala wa shifaa'an min kulli da wa sallallahu wa sallim ala 'abdika rasulika muhammad wa ala alihi washabihi ajma'in erakun ai wa mo ni kin ba wa share program ai saba so be ko saburu bi kin wi o ameleyi ba wa share daada ko si nkan meji koja pe kawo eni ti o le mo kini kan lowo ise sanu ti down la tun gbo eleyi na se be so bo ni tun lo ni e te pa ti mo so pe tan se yin ni se emi kan se defense lati jo ejo ina ni to bo le mi no ti e ti wa se pe emi na be bi eyan temi na han pe ah eyan na ti e mo kan le kokan ayo ni so ti yan ba de se pe oyun to olorun mo sa si daada fun wa ko olorun mo sa gba fun wa yi ti o ja janfani fun islam oni kini oni ko olorun mo sa ba daada adua yi la fe ki gbogbo jan mo kan ma ba se kini oni kan ma ba toro then iwo to ye pe ngba ti kan sele to n pariwo ah so wa da ki muslimi mo gbe muslimi wo na ti ri pe awon to n pariwo re njo na lo sorry ma je ki yan kan ma je ki yan ko mo tan wa so o ti clear si kini si gbogbo kaluku olorun mo sa sale ku daada fun wa awa ja kaluku gbo ko nile o gbo ko se kini ko so fun toko no matter intimidation jala binle yoruba yi awo mo gbogun tin ni o no matter intimidation I mo bu awon sahabe nile yoruba yi awo ni gba o no matter intimidation I mo so abure ra deni yeye a ni se kini a ni gba o iwo to ba pe abure ra lopuro awo fe mo bo ti je ta ba ti ba ironu oro ti e na a se kini a pe wo na ni opuro
iwo to ba ile pe muawiya ni odana to pe muawiya ko fe da pada si jahiliya a fe mo ti ri ta ba ti ri wa lara ti na a fi se kini a fi royin re iwo to ba ile pe amuru bin alasi to pe ni eletekete ta ba ti ri we etekete lara ti na a se kini ni a pi obe iwo to ba ile pe abu musa alashari to pe ni dedewu re ta ba ti ri wa dedewu lara ti na ki la se fun wo na a pe wo na ni dedewu re bo ba ti fe ka ki olopo ro to fe ka ki on dedewu re to fe ka ki eletekete to fe ka ki elen to fe da wa pada si jahiliya iwo na mo pa sabi annabi ma se kini ma ko be won ibnu taymiyah al-harrani alayhi rahmatullah ma buma ma pele lewon ma fi adawu tolohun oba ma fi da imani re wo ma se kini ma fi bu to ba ile fi bu tawa na ba ri nkankan tin be lara ti e na ha awa no se kini a de ka yu ma fi alebu ileyi in be ni ara ti e na muhammad ibn abdul wahhab alayhi rahmatullah awon afanu ni islam ma yepere won to ba ile ti yepere won yepere to fun won a mo po lohun obo ni bi kan ti o ti yepere won na a je kara yo se kini oni ki won mo ti e na so awon adawu tolohun ba gbe ba won sahaba fitina to lo laarin won ma fi so de ni yeye fitina to bible temia to dele won ma fi so de ni yeye eleyi tin sele yi na awa to ba mo o je ka mo ye ko yi o daada sori te n gbe fa wa yi na te yin ro pe a ti lewon sori te ba so si di je n so fun o meji ni o ba de lodo ti wa ona meji la tu si ona melo imma an takuna uquba imma ko pe awon afailu yin ati so na yi o yin ni ka wo gba pe uquba kan la todo olohun boya ti lese kan ta ti se so olohun boya ti ati wu nkan kan tolohun ni a mo wo boya ti gba owo kan tolohun ni a mo gba boya ti nawo kan tolohun ni a mo na boya ti si ase mo se kan pa mo fọlohun kọlohun wa ni ah mo si fẹran re ru mi yi in fe ko dal qiyama ki wa fi ya jo a tete ti ya ni je laye anabi ri so be on tolohun ba ti fẹran awon ijo kan ajralahumul uquba fi dunya olohun o tete fi ya tan ba lo di je lal qiyama yo fi se kini yo fi je won ni aye so te ba so si di mi gede te ko ayin si na ibi ta wo mo gbe si mo nu pe ah boya ti se lohun ko lohun wa wo pe ah ah fe ko dali ki a mo ko jiya je adan wo lati ile aye so oro ni elekeji ta tu si o ni pe ibtila baliya bala boya lohun fe dan imani wa wo pe gbogbo ariwo ta ti n pa lori pa fe duro ti esin olohun oba a fe pe soju ona esin olohun oba se ta dan wo ba de sasa ba ni sa ona keji ta tu sinu so ti kankan ti anything ba sele ona meji ti o ba de lodo ti wa iru e ni gbogbo to bible te miyat al harani alayhi rahmatullah ta yin so di nkan ta yin fi ku yeye yi lodo ti wa ta mo ru si mo nu pe ah ti o ba je pe ukuba lohun bi se fun ibnu taymiyat al harani lori awon ese kokan yo mo je pe badiya to lohun fe fi mo pe Ibn Taymiyah o duo ni abi kini abo ni duo teyin ba so awon nkan ni di yeye awo duo ni du eni ti o ni gba ke ma fi awon eni olohun oba ke ma foju won gbole pataki julo awon sahabi annabi Muhammad sallallahu alaihi wasallam to ba ni gba na ogoro awon sahabi na ni mo ni ogo awon ogoro awon lo so yi ta wa le ni ke se si oro ayo ko yi ta wa se le ni ke se nkan kan koja pe a kan wa pe muslimi si order pe edakun o adua yin lori wa e ma se kini اما داكيري وصلى اللهم وسلم على عبدك ورسولك محمد وعلى اله وصحبه اجمعين سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته